Alhamdulillah. Ki atun kara opewa. Alhamdulillah rabbil alamin. Atora kentora defane kwa Muhammad. Sallallahu alayhi wa sallam. Ani chiro fiyono umwa. Chiro jakiyam. Ibe. Inu ti Olorun fi ranse si na ni pe omo dawa ba se wasaye lasan bi ti ba se lati sin Olorun a se Olorun mo ki gbogbo baba imam ati awon excellency wa governor of Lagos state, governor of Ekiti state, deputy governor of Lagos state ati gbogbo awon ti won je alase won si ki awon aya wa na ti won gbeyin ti won je eyin daadaa fun eni daadaa atawon omo naa iseju meedogun te fun mi wakati eyin mo ni se fe ki n soro naa ti ri oro ko si abe iseju meedogun ama gbogbo e bo ti ri agbara Olorun Olorun o ko mi ti n fi tori ayi oro ni yi baba to lo yi oro ni won won si ti di oro ti gbogbo eyin o ma so leyin awon ti won tun wa loro ni won tun wa n duku awon ti won leti ati gboro ni won wa n duku yi báwo láti wá sọ̀rọ̀ náà ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ọlọ́run ọba kí ó kọ́ wa bá ń ṣe amen ọlọ́run dá wa nítorí ká lè sin ẹ̀sìn ní tá ń pè ní ẹ̀sìn tí islam fi yé wa ní ẹ̀sìn ọ̀rọ̀ mẹ́ta náà ni ẹ̀sìn ó wà lára sísin lọ́hùn tààrà lórí ọ̀nà tó là kalẹ̀ ibi bẹ́ẹ̀ ti sìn nìyí ẹ̀sìn ó wà lára bá ti sin Ọlọ́run lára ẹni kejì wa ẹ̀sìn ni Ọlọ́run kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan náà bismillahi rahmani rahim ó ní wàkọ́dọ̀ rọ̀bùtà allá ta'budu illa iyyahu wa bil walidayni ihsanan a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ أَقَوْقَ لُونِ أَلَوْنِي أُوْنْ تِكْرِيَنِ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ أَمَا سِنْيَ لُومِي يَتَوْسُوْا سِتَارَ أَنْيُوْا أَلَّا كَلَفُوا بَنَمِي سِلَا بَاتِ كِيُوْا بَاتِ سِسَكَا بَاتِ بَلَوْنْبَوْا بَاتِ لَسِحَاجْ بَاتِ بَاوَي ẹ̀sìn inú ni ìbádà ni. wọ́n bí lè wọ́n lè dé ní ìhẹ́sánà. ẹlẹ́ẹ̀kejì báwo láti sin lọ́hùn lára ẹlòmíì ara ẹlòmíì yẹn tó yàtọ̀ sọ́lọ́hùn òbí àkọ́kọ́ ọlọ́run fi tòbí lè wọ́n bí lè wọ́n lè dé ní ẹ̀sánà sin lọ́hùn látara àwọn ìyá rẹ tó mú ẹ wá sáyé yẹn ní gbẹ́rẹ́ báyá sí kọ́lọ́hùn ọba ní igbákejì ni àìsóbì ni ọba jẹ́ igbákejì ẹkẹjì ní ẹbílù gánà ìdẹ́gàlì ìbára àdúmọ̀ ọ̀jìláwọ̀ má fọlọ́dọ́gbọ̀lọ́wọ̀ wọ́n ti sáré kúrúgbà akọ́hù wọ́n á sì bínà lẹ́yìn òbí ó kọ àwọn tó súnmọ́ àwọn alábàágbé àwọn ẹbí èèyàn sí lọ́wọ́ lára wọn lẹ́yìn ẹbí wọ́n lè sì kí iná ọmú náà ṣẹ̀ ní ìlàtọ́nínyàjò wọ́n látò bá sí ìtẹ̀bù sí irọ́ iná ìmú bá sí ìnàkà máa lọ bí ibi tí mo lọ kọ́ nù ní èyí tí mo fẹ́ fàyọ ní pé látara ẹnì kejì àwọn tó súnmọ́ ní àwọn tó jẹ́ ẹbí tó súnmọ́ ṣe dáadáa sí wọn wọ́n sì ń kúrò bá wọ́n lè dáná wọ́n lè járe ìdùnnú bí wọ́n sọ́ ibi bèrè jẹ́m àwọn tí wọ́n súnmọ́ ẹjọ́ pàdé nínú mọ́tò ni ó ẹjọ́ pàdé bí sẹ́ni ó tẹ́ ń jókòó ti ra yín ṣe dáadáa sí wọn ẹ̀sìn ni gbogbo eléyìí ẹ̀sìn ni ìran kejì mú ni ìran kẹta
are gan silon lara re isilon lara re ni anabi ni sallallahu alayhi wa sallam billahi alayka haqqun wa li ghayrika alayka haqqun inna rabbika alayka haqqun لربك عليك حقا ولغيرك عليك حقا ولنفسك عليك حقا فاتق الذي حق حقه اللهم نيوا تو في با لودو ري فون الومي نيوا تو في با لودو ري فون ايوا نا نيوا تو ارا ري نيوا تو في با لارا ري كو فون نا وا فون اي كوكان iwo e bo ti ma on la ri lara baba wa Abdul Latif Jakande rahimahullahu ninu oro ti kaluku so bo se ri lai bu mo oto ni ke yan ma yan to ya se pe nkan ti o se oto ni nkan ki nkan ma soro fun re awon ni bolu on a ce commentary et le larba speaking and il fait le shabaka de tatallam mohoflow net italien comme fore ko soro je ki net yo soro net yo soro ti bolu ba wonu net net ni o mi fore yo soro e pe bolu wonu baba wa jatande ile iku ilẹ̀ Nàìjíríà yìí mọ̀ yìí pé wọ́n ṣiṣẹ́ ó mọ̀ yìí pé wọ́n wáyé ó sì mọ̀ yìí ó hàn yìí pé wọ́n lapa láyé ọ̀hún wọ́n lapa sára tọ́lọ́hún wọ́n lapa sára ọmọnìyàn ti jẹ́ humanity gbogbo à ń kọ́ skúlù à ń ṣe gbogbo tó yìí wọ́n lapa ni humanity ọmọ ọlọ́mọ tó ṣe tí ó rí bi kàwé tọ́nà ẹ bá jìn ṣe skúlẹ̀ ó jìn wọ́n wọ́ skúlù sí tòsí ilé ẹ̀ pé kò gbọ́dọ̀ rìn ju iye kìlómítà kan báyìí lọ ìṣe fọ́mọ èèyàn ni wọ́n sin lọ́hùn lára èèyàn ni wọ́n wá sin lọ́hùn lára ara wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n di náà dínwó ipò tí wọ́n wà yìí tó dì í mú tó fi kó gbogbo ọ̀rọ̀ jọ tẹbi ń pa ẹlòmíì tẹbi ń kọ ọmọ ẹlòmíì tí ò ríran rí ilé náà nìyí ibi tí wọ́n gbé tí wọ́n fi jẹ gọ́fúnà ni ibi tí wọ́n ń gbé nínú gọ́fúnmẹ́ntì nígbà tí wọ́n ń gọ́fúnmẹ́ntì toyota crown kan ni wọ́n ń lò ńgbà náà tí wọ́n ń pọ́n ẹ̀lò ọkọ̀ ìjọba kankan ìjọ òòlà tó fẹ́ rí irú ẹ̀ nǹkan ṣe òfò ṣe nàìjíríà o òfò sì ṣe èkó yìí táàrọ̀ bá ń lọ táwọn kan bá ń lọ táà bá rí àárọ̀ ọrú ẹ̀ wàláì lásìkò òfò ni kò sí nǹkan tí wọ́n máa fẹ́ ṣe gbogbo bí lè ti rí bó ṣe rí yìí náà bí èèyàn kọ́ ilé tó jù báyìí lọ wọ́n kàn gbé jáde nínú ẹ̀rọ ìjọ kan sí i wọ́n ṣe bí bàbá jáde nínú ilé kí á nílé mẹ́wàá kó lọ́gọ́rùn-ún ilé kò lè sun gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ó rà kò ní sun yàrá kan tán lẹ́ẹ̀kan náà ẹgbẹ́ kan bẹ̀ ni òun ó gbé bẹ́ẹ̀dì tó jẹ́ 12x12 síbẹ̀ ẹgbẹ́ kan ìhà kan báyìí náà ni òun náà wọ́n wá gbé jáde gbogbo gbẹ̀yìn tí ó rí gbogbo gbẹ̀yìn tí ó jẹ́ òun náà ni àmọ́ ìgbẹ̀yìn tó ga ju gbẹ̀yìn lọ òní gbogbo wa ta bá gbọ́rọ̀ ta bá ń sọ̀rọ̀ bá ń ke nínú alukurani ni wọ́n yà lọ́nà àwọn christian náà wọ́n máa ń pẹ́ paradise wà wọ́n gbà á gbọ́ pípé paradise wà alukurani fi ayé bí aljanna wà ta bá sọ̀rọ̀ aljanna àbí wọ́n ń sọ sí wa létí nǹkan méjì ni ó padà ni ó sáré lọ sínú làákàyè wa àkọ́kọ́ nínú tí ó sáré lọ sínú làákàyè wa náà ni pé bẹ́ẹ̀ ò bá kú kò ní dá aljanna so aljanna yẹn méjì ni nǹkan méjì wà lọ́wọ́ àmẹ́ nínú kó jẹ́ aljanna fẹ́ni re nínú kó sì jẹ́ iná fẹ́ni bíi
to sabu ikan meji lenu awa gba ibe eyi to mu ko je nbe ko ba je fe ni re ton ja je na ko ba je na fun eni to se abu igbe yin gogo tenu ni ko si nkan kan mi ko si nkan to fe gbe yin e mo so inu igbadun abi ko si je ya ti wa la nfani ti e gbadun laye ko wa lo jiya lohun ọ̀hun yẹn ogun ju ayé ká ń lò lọ gbogbo ẹni tó bá lo ọgọ́rùn ọdún bàbá wa yìí nísìnyí wọn lo 91 àbí 92 tí wọn bá jí wọn nísìnyí pé ọdún mélòó ẹsẹ̀ lò láyé alẹ́ wọn kọ̀ọ̀kan já mẹ́rin bí ìṣẹ́jú kan báyìí bó ṣe rí nù ni. kànáwó yọmọ yàrá òde yàrá lamuyali bato ina asiri atana boha laye eni tolorun ba si fun le mi gugun ju lo mi yan lo le lo ogorun odun to ba le o olorun to ba din o olorun ama ogorun odun lo mi yan le lo di esan to ba wa lava ati yo di esan o le lo to se meji lo to ba si daye ba pin ose kan e pa we e pa oyoku Allahu Akbar 70 years ni Allahu Akbar pa wo won pa oyoku fure omi yen ogorun odun ni to ba dogorun odun yen gan wa hayyun tamayitin wọ́n bí mo ti sọ yín náà. so bí ìgbà tí ò lóhun kankan ni. àṣàmà kọ́díkà báwo. ó ní kò ní padà wúlò lọ́gọ́rùn-ún ọdún yẹn. wà á tara ti wo wá sá wíṣu wá sákọ̀ àmúfà ìṣá zàdàbà dàzàlíkà ṣílẹ̀. ìtì mo fẹ́ lò ẹ̀wọ̀n ni ẹ pé ọgọ́rùn-ún ọdún ni pàápín ọgọ́rùn-ún ọdún tó jẹ́ pàápín yìí. ẹni tó bá lo ọgọ́rùn ọdún àwọn ọmọ rẹ̀ wọ́n máa ṣàdúrà fún náà ní bí ọlọ́run máa jẹ́ káwọn ọmọ gbé ikú fún káwọn tó wà lẹ́yìn má ṣáájú ẹ̀rù tí ó tún máa bá gbogbo wọn nù ni àwọn tí ó ṣẹ̀yìn fún kọ́ má ṣáájú so kí wọ́n á ní kí lè ṣe kò lè jẹun bó ṣe jẹun mẹ́tẹ̀ẹ̀tẹ̀lẹ̀ kò ní lè rìn bó ṣe rìn mẹ́tẹ̀ẹ̀tẹ̀lẹ̀ kò ní lè bẹ́ sókè bó ṣe ń bẹ́ sókè mẹ́tẹ̀ẹ̀tẹ̀lẹ̀ ọgọ́rùn ọdún nù ni ọgọ́rùn ọdún ta bá jí ẹni tó lo ọgọ́rùn ọdún tó wá dàbí ìgbà tó lo wákàtí kan láyé àbí tó dín ní wákàtí kan ọ̀hún tí gbogbo kálukú ń kó sí àwọn bàbá tó bí ẹni kọ̀ọ̀kan wá tabáta bàbá 50 fẹ́ni kọ̀ọ̀kan ṣáájú wọn fẹ́ padà amẹ́nu lẹ́mẹ́ra àìtumọ̀ orí dẹ́nu lè nẹ́ẹ̀sì. Ìsàlẹ̀ bí nàlẹ́ wà ní ìrìnà. Gbogbo àwọn tó lọ lákọ̀ọ́kọ́. Nínú ìkúrú ní ìlànà àbáṣọ ìrù. Lẹ́nu àbáṣọ ìrù ìwòye wà ń bẹ̀ fún wa. Lámọ̀ràn ìtumọ̀ àrídá ẹ̀. Orin tí wọ́n ń kó sí ibi tí wọ́n ń kó sílẹ̀ ní pé kálukú ń kú wọ́n ń gbé bọ́ọ̀lù. Lílìmọ̀ ti lè sọ̀lọ̀ àbáṣọ ìrù. Wọ́n ẹ̀ jáde padà wá mọ́. Wọ̀rọ̀ ìtúkọ́ mi àná wọ̀rọ̀ ẹ̀ láńdí ẹnì kọ̀ọ̀kan nínú àwọn èèyàn táwọn náà wọ̀ bẹ́ẹ̀. Yẹ́mùdílé ọ̀sán ábìrù wọlé akábìrù. Ọ̀dọ́ ti rí wọ́n ṣọ̀ lábàá wọ́n bẹ̀. Láyé ìrìnjẹ wọn ló máa ń di ìlẹ́yà. Àwọn tó ti lọ tipẹ́tipẹ́ ni kò sẹ́ni tó padà wá tó wá bá wa. Wẹ̀lá mi ní ìgbà kí ìnàgà irun. Kò sì sẹ́ni tó ṣàkóso tó wọ I come to Andy Alapa, Aina Sara, Lekomo, Sayero. One day we don't go back and go to the movie. If you go to one, you go to one and love it. I know I was cafe mumbe ni ibe. I don't be ni man at leisure. Man khafa at leisure. Man khafa at leisure. And you don't bad them. You're bad man. You're dear way. Concerning you're my dear. Concerning. wọ́n máa ń ná àdìlẹ́jọ́ ọ̀bánákà lè máa ń zílà. ẹ tó bá palẹ̀ máa bẹ́ẹ̀ láti rìn tó kó wọnú òru tó fẹ́ rìnrìn òru bàdágà lè máa ń zè ẹni tó palẹ̀ máa ń kọ́ máa ń kó wọn délé. aláàlá iná sílẹ̀ àtàláàrí báyìí. ọjà ọlọ́run mọ́. aláàlá iná sílẹ̀ àtàláàrí lè jẹun. ọjà ọlọ́run ọ̀hún ọ̀làjẹ́ náà
ti gbogbo kaluku retí ti gbogbo kaluku ọjọ́ máa ní ká lọ máa jẹ́ ní ọwọ́ tó náwó gbogbo mọ́ náwó àmọ́ ìjà ṣiṣẹ́ ìbéèrè tí kaluku bìrẹ̀ ọjà tó wọ́n la fẹ́ ra ọjà tó wọ́n la fẹ́ ra ọlọ́run yẹn sọ́bọ̀ ọ̀fẹ́ kì í ṣoore ọ̀fẹ́ o bẹ́ẹ̀ nìkan bá rí dáadáa tó bá ṣe dáadáa ọlọ́run ó san án lè san dáadáa ẹ̀ ọ̀fẹ́ dà bẹ́ẹ̀ ó ní òsín atẹ́gùn tá à ń gbà lọ́fẹ̀ẹ́ ṣé ọ̀fẹ́ atẹ́gùn tá à ń gbà ẹ̀wọ̀n làwọn kan gba owó rẹ̀ àbí gbogbo mobile tá à ń lò ó kí ni tá à ń lò ó ṣe pé atẹ́gùn tí táwa tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ làwọn kan gba owó ẹ̀ lọ́wọ́ wa sọ́fẹ́ lè yùn àwọn tọ́lọ́run fi rọ̀ ọ́ tó fi rọ̀ wọ́n lọ́rùn lórí ẹ̀ náà ní pé ìmọ̀ tó fún wọn yẹn ó jẹ́ kí wọ́n sọ ọ́ di owó wọ́n sọ ọ́ di dúkìá sọ́lá tó ń fún wa lọ́fẹ̀ẹ́ ní ká sin padà ìsín padà a lè san owó a lè sin tó tí ó ṣe déédé atẹ́gùn tó ń fún wa lásán a lè sin tó déédé ẹ̀mí àti ọkàn tó ń mí fúkẹ́fúkẹ́ bẹ́ẹ̀ni ẹ ṣe mí fúkẹ́fúkẹ́ tọkàn mí àti sáwọn mí 72 times ló máa ń mí in a minute 72 times yẹn ọlọ́run ń ta iye bó ṣe ń mí yẹn iye 72 torí in a minute wá wo iye in an hour wá wo iye in a day wá wo iye in a week wá wo iye in a month wá wo iye in a year indọ́tí òǹkà ẹ̀ bá pé onítọ̀mọ́ dákẹ́ kò sí bó ti rìn kọ́. dọ́kà tó kọ́rí bìrì bárí kọ́ ìdàtú làwọn. ó wí fún ẹni pé inú. iná láyà tàdákọ́ ikú wọ́sàwání. dákọ́ ikú mínítì ni wọ́sàwání sẹ́kọ́ǹsì sí ni. so bó ṣe ń lọ tó ń bọ̀ ní sẹ́kọ́ǹsì ni kí ló fẹ́ fi sẹ́kọ́ǹdì ẹ ṣe kí ló fẹ́ fi mínítì ẹ ṣe kí ló fẹ́ fi áwàsì ẹ ṣe. ìyẹn lọ́lọ́run béèrè àwa wà láyé ọ̀hún bùnmẹ̀ sọ̀hóòd rẹ̀bí àwọn ọdún tàwa là ń oníkẹ́nìkan kọ lẹ́tà fóònù kó ṣàlàyé ayé fóònù kó fún un ní ọ̀rọ̀ nípa kí ló ń di ayé ọ̀hún kí ló wá wí fún un. wọ́pọ́ọ̀lá nítorí fún ni pé iná máa dùn ní àfọlímù. ọláyé tá a wà yà lálá sálálá inú àlá la wà. wọlé ọ́kìrá tó yọ kìsà tóun. ìjọ tí wọn bá já sálfíàmà tó kú gbìm ìjọ náà ni ó lajú. bàbá wa ajá kan dé yìí ìjọ tí wọn dákẹ́ gbìm wọn lajú sọ̀hún bẹ́ẹ̀ ni gbogbo yóò lajú sọ̀hún. wọlé àṣàlà lòun wà àṣìlú àlà lòun wà. wọlé mọ́tò mú sẹ́ẹ̀kì zọ́ọ̀n. ikú sì ni ó jí wa láàfin lajú sọ̀hún. wọ́n náà nù asọ̀hábù àhàlámì. ẹ gbogbo wa bá ṣe wàyí ojú àlàlà wa nígbà tí yẹn sùn náà ni tó lóun sa owó ohun tó jọ ohun náà ń kọlé lójú wọn tó bá jí báyìí dé kò ní rí ilé kankan kò ní rí owó kankan kò ní rí kankan àlálò lásán. bá a ti wà láyé pé yẹn ń kó ọrọ ètò mo fẹ́ dàgbà mo fẹ́ dàwó mo fẹ́ dìbò bàbá yàtọ̀ ṣàfùkọ́ ó dáa. ọlọ́run ò kọ́ nípé kéèyàn wá dáadáa kò wá kò kọ́ kéèyàn wá dídà àmọ́ máa wá lọ́nà ìbàjẹ́. mẹ̀nà há sábà dábùsà hú rabi ha. tó bá ṣe accountability ara ẹ̀ tó bá ṣe irú ẹni bẹ́ẹ̀ ni ó là bàbá wa jákàndé yìí ṣe accountability ara wọn ibi ọlọ́run fi mí sípò ó fún mi láǹfààní tó ń jẹ gómìnà lagos state kí ni mo rí ṣe wàláì bàbá náà rí nǹkan. wọ́n ká irú náà sì máa ń tàràkà lìjà wá bá a. wọ́n ká irú náà sì máa ń tàràkà lìjà wá bá a. ẹ̀yìn bá kú táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí bèrè tàṣà àlà àǹfọ̀bọ́ ilé ìwò náà sọ. ẹ̀yìn bá bí èrè kékeré lórí ayé gbèsè. wọ́n ká irú náà sì máa ń tàràkà lìjà wá bá a. kì í ṣe pé ọyọ́ ọmọ mélòó ló bí iye ilé mélòó ló ní iye mọ́tò mélòó ló ń gùn iye kìíní báyìí mélòó ló ní fayún nẹ́ẹ̀sì ẹ̀yẹ́ rẹ̀ máa ń tẹ́ra ta jawaaba níkàbí pẹ́kí ló gbáyé wá ṣe tí wọ́n ẹni bẹ́ẹ̀ wá rí nǹkan sọ bí bàbá wa jákàndé bí wọ́n ṣe rí bí wọ́n ṣe ní àpẹẹrẹ láyé tí wọ́n lè rí nǹkan sọ. wọ́n máa ń gàfẹ́ làánì há wàṣíà.
The leader, thank you. C'est lui-même donc on lève une chaise, stop, ouais, bien, une chaise de l'homme. A balagégé. Yakumullahu. Maman Gabala, Aniha, Kassira. Mais un marché chinois, Rabiha. Yoté. Maman Gabala, Aniha. Mais un bataille, tout son nous fera un paille pour vous payer tout un chien, et l'aura. Kassira. On est Woman apa hawahu dolla moi dolla yo son woman alima amila ben yan ba mo yin pe to da loju pe o woman ku o se so waju olohun lo sise ni woman khafa salima ben yan ba be wo olohun salima yo la yo bo pa bo se kuro ni bi ya woman itabara abusara ben yan ba wo ye yorida olifana tabi ribi ma mada min al quruni wa qada wa akhsha ma fajat al qada wa hasiri an tukhdai wa tahiji subul al huda wa dakiru ashtarada wa anna ma siwaki jada fi qar ila al lahu bayt al bila wal manzil al qafr al hula wal murida safr al hula wal lahit al murtaba bayt yura madudha qaddamahu wa sada bad al fada wa sa qidu salat azirui fatabiri min amado qoyisa ton lo Ẹni tó ní ti tú parí níwájú Ọlọ́run ẹni tó ní ju ìtì tú parí jù á kò síwájú Ọlọ́run ẹni tó ya aṣá á kò rán síwájú Ọlọ́run aṣẹyẹn àtọ́nítìjú gbogbo wọn ló ní ọ̀pá lẹ́yìn. Wọ́n lè mú bùtẹ́ ní wọ́n lè mú bùtẹ́ sí. Ẹni tó ṣe bẹ̀rẹ̀ wọ́n lè mú bùtẹ́ sí àtẹni tá à ń kọ́ ṣe. Wọ́n mọ rọ wọ́n mọ rọ ẹ̀. Wọ́n mọ rọ ẹ̀ àtàwọn tá à ń darí gbogbo wọn lákòóṣíwájú Ọlọ́run. A máa wá bí i pé agbára ta fún ọkùnrin fi ṣe.
agbara ta fun e ki lo fi se ipo ta fun e ba o lo ti lo si gbo eleyi o la du kan mo fa za le montaki ama baba baba wa di be ya ma fa za le montaki baba mo ere je fe ni ti o la te ni to be wo lo ti o de go na won ni bo odi padi wu ki o ti be wo lo to se fi se se be wari ha abdin ko da buki ya ba mo ere to nbe so e ruke gege bi baba wa jakande ko di uki ta shoku so ale za bile mo bi ki wa hala yo mi li fazai be wo doti to ya si be yo ma tara ona ha tazhalu kullu murdatin amma arbat وتضعوا كل ذات حمل حملها وترى الناس سكارى ولا هم بسكارى ولكن عذاب الله شديد بسوبني بي اتوا شوكو بي اشيوا برو كوني نشيوا كوني شيوا برو كوني كوشا Voya kasaya mun saga baga wa ta wo ofo ti o ma be fe ni to baga to ko yala wa man ta adda to ga to tu wa to wa shaba ni ara lo baga to tu adda no te kale ni ma ta bi na o ma ti mai to fe je ati nkan to lero o adon te o da na te o gbe wa ni la o gbe wa ngun na ha wa mata'am onje ti o je ati kan na nkan to fe da nko fe je ati to fe je e wa ba wo a ile e o fojo ma be fu eni be ona ma ja sofo baba wa ja kan de yi ma sofo alhamdulillah ta ju ni be ko si eni to so ko da won e ko se ni tegun ẹnu ò lè sọ ọ́ tẹ́nì ọlọ́wọ́ ọlọ́run ní dáadáa tí wọ́n ṣe bàbá ajá kan dé ló pé ara big teacher ẹ ń gbé wọnú ìwé ní skulu government tí ò ṣe yọ kúrò ń bẹ dèmí ọlọ́run wa mọ iye àwọn tó tara abẹ́ gòkè tẹ́lọ̀mín jẹ́ ń bẹ títí dèmí tẹ́lọ̀mín ò kúrò ń bẹ ẹlòmí ti bẹ gòkè ẹlòmí ti bẹ dín ńlá ẹlòmí ti bẹ dín ó padà tó síde sí tèmi tí wọn ní dọkítọrẹtì lọwọ phd bàbá ajákandé náà lára bíkì èyí tí bàbá ṣẹta dáhùn fi gbá ajákandé wòlíì ni ọmọọrọ akúbọrọ èyí tó ṣe àwọn oníṣẹgbẹ o àwọn oníṣẹlẹgbẹ upn tí bàbá ajákandé ṣe bàbá ìṣe upn bàbá ò sì ṣe pàtì kan àmọ́ bàbá ò ṣe tawó lọ́wọ́ wákà tí wọ́n ń dá ní bá ẹ sọ fáwọn lọ́wọ́ fún wákì bá kí wọn aṣáájú àfikún wọlé tí wọn bá kí wọn kò ní wọlé gbogbo fìtí náà gbogbo bó ti lè kó lò ní lọlẹ̀ tó kò ní débẹ̀ but bàbá gba ti jákàndé ìdọ́ta military government tí wọ́n kó gbogbo tí wọ́n ṣe kú tí wọ́n kó gbogbo wọn tí wọ́n tún wá mú bàbá ajákandé yìí tí wọ́n tì wọ́n mẹ́lẹ̀ bàbá lọ bá ìdí àgbọn ìpè wá èwo ni jákandé ṣe fún yín tí ẹ mú wọn nílò tó àwọn ò bá kankan nínú ẹrú ẹ nínú ẹrú àmọ́ ẹnu yí pé ọ̀gá wọn ló kó bá nígbà tọ́gà sọ pé gbogbo stéètì lóbó stéètì jákàndé ló dá owó jù fún pátì $3 million ẹgbẹ́ làwọn fi ń gbé àwọn ọmọ jákàndé ló lówó so owó wo ló fi ẹ̀rí ṣe pátì tó fi rí owó àdúgbò owó bẹ́ẹ̀ fi dá fún pátì ìyẹn làwọn fẹ́ béèrè lọ́dọ̀ ẹgbẹ́ ajá sí pé bóyá owó stéètì ló fi ẹ̀rí ṣe pàtì ọ̀tọ̀ bàbá ní tó bá rí bẹ́ẹ̀ ẹ fi àwọn gbọ́ wọ́n wá pe bàbá wa aláya ọlọ́run fọ̀rọ̀ tẹ́ ògbó wọn.
ni ti e se fun dakande olorun fi yo kuro ni ti o wa baba la ya ni quran la ransa baba ni yo pelu Allah akbar awon e sa quran fun nkan be o ni nkan te sa e ma sa ama e sa quran ah e fa ko pembe nu ni oni tete jade boro o seu baba ba fun won ni o ko isi mi olohun kan guys cool Baba Dakande. Oh, mule mi mo da.
ti won fi ku ton fi ta ta won fi lo Allahu akbar iya baba jakande oro won lo to se fa adam na o mule mi won ni ti baba na fi ta fe baba o si ni baba o ma mu jamela se pe an teyan an se ti won ma se enti won fi le duro ti jakande ti won tun ba tampe ah ada da to se sinu islam ni Allahu akbar da to se fa won mo tin oni so gbogbo omo ti lo je baba jakande ni bese o bi gbogbo omo le iwe se de won ni bese Allahu akbar so gbogbo ta ku no da baba wa ni kolon ko ba Allah amin ola da ti won se amin ola quran ta ti ola se won ti ti ola gbolo kankan ta nfe nu pe aya kankan ta nfe nu pe ara fi ko kankan ta nfe nu pe sumu ni isibu ni o juzi ni o to fi wa dori alquran kan la to ti le ta ti yo olorun ba ati sawaba ma qur'ani olorun gbogbo n ta ka imam mo le re ati ladare ko ma je bo la to ra wa tan na ko si ma je ike ti o ma so kale la to do wo olorun ko lo so kale si e ni baba wa o eru re baba la ti fi ja kan de olorun ba beriti won ba frozen jenna Ah me won dire pelu ko gba won to mari se ra le le ri ni awon nabi Olorun awon to se awon to ba Olorun lo gbugbu awon to se ba ni o pelu fo Olorun ba gba da yin ko lo ala ko ka pelu bismillah re bismillah rahman rahim qul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad Amin. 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 Sallallahu alaihi wasallam. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين نبي توكواس يلا تيا كوكو كان انت ما جه فور سيتيزن ليغوس ستيت ني غوفنر الله اكبر asiko ti olorun ni pe ti baba si wo se ku olorun olorun ba ko duro te na amen ko pe ni amen ati eyin ati deputy ati gbogbo an to n ba yin sise papata olorun ko duro ti ko pe ni amen ko ma ba e ko je ma yin lo amen ko si ma ba nigeria je amen olorun ma tu wa ka o amen ma ba nigeria je ma yin ki nigeria tu ka o amen ko ma tu ta ko si ilu to le gba wa olorun hospital is lilo se pe ni la fe won abi Congo abi Cameroon abi Niger Olorun ma tu wa Chad Olorun ko ma tu wa ka Allah ya neba sallallahu alaihi wasallam awon aswaju se tin pe lo ni senator awon be former senator ama ko si former senator is a senator ama leader ni won leader ni baba Itawasiwaju progressive all progressive congress ati leader nle yoruba yi Allahu akbar beyan fe boko beyan fe beyan ko lowo lowo awon siwaju yi o awon ni leader ni boko le yoruba lowo ta wa o lowo ta wa yi o to na lowo ba yi o leader wa nu ati oko leader ni eto ti da kan de gbe kale template e yi lo le gbe kale le wa bere si follow Allahu akbar e develop e mm to le baba ja kan de lo gbe land house kale la lausa mm as go go mini si to mi lo be e yi lo be baba no lo be lo to kan Allahu akbar Allahu akbar e bi office amo ko kale e to ko kale ni gogo kale ku wa lo le ni eyin lo be e ton a fe e ton fe loju e developer le yi te tenancy kale telo eyin lo lu awon mi lo lo ni se ni be ni governor wa si wa Allahu akbar
Actually, Governor Fashola lo sibe lo lo as office. Right now, Simba Bada and the village in lo as office. So Ewa Simba Bada and the village in lo as office. So Ewa Simba Bada and the village in lo as office. Les gens follow template, les lits, les lits. Speaker of the House, Lagos State. Obasa, on a bembe, right honorable. Right on go by Groti. She was Savo, who go on our bed. On our Fataha, Deputy Governor, Bismillah, Rahman, Rahim, Alhamdulillah, Rabbil Alameen, Rahman, Rahim, Maliki, Omidi, Iyaka Nabudua, Iyaka Nasain. اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ايه قصدي الله اكبر ايه قصدي الله اكبر ايه قصدي الله اكبر